èmi dẹ̀ tí mo jẹ́ èyí mo tún jẹ́ kan nínú ìyàwó Odùduwà mo jẹ́ ìyàwó Odùduwà ló jẹ́ èyí torí pé èmi ni mo bí ọmọ àkọ́kọ́ fún Odùduwà ọmọ àkọ́kọ́ tí mo dẹ̀ bí fún Odùduwà yìí that is òun náà ni ọmọ tí wọ́n ń pè ní Ọ̀kànbí tó bá yá a máa sọ ìtàn bí Ọ̀kànbí ṣe délé ayé láti ọwọ́ èmi Ọ̀sàrà torí èmi ni mo represent Ọ̀sàrà ní àgbáyé báyìí àwọn mẹ́ta ni ó ń gbé ilé omi nígbà tó tẹ́ tí ṣe ewé rárá tó ti sílẹ̀ ní abẹ́ omi yẹn ẹni tó jẹ́ olórí wọn bẹ̀ òní Olókun lẹ́yìn Olókun ni Ọ̀sàrà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ń pè ní Ọ̀sà lè ní orúkọ mi ni Ọba Ìṣòro Ìṣọ̀lá Babátúndé Ọ̀ṣunwùsì àrólé Ọ̀sàrà ọba Ọlọ́sàrà àti Ilé Ifẹ̀.